Ẹ káàbọ̀ o ẹ̀yin ọmọ. Ẹ ṣé tẹ́ ẹ tún darapọ̀ mọ́ wa lénìí. Lénìí, a máa kọ́ nípa àwọn ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀. Ọjọ́ méje ló wà nínú ọ̀sẹ̀. Ó yá ẹ̀yin ọmọ, ṣé ẹ ti ṣetán? Ó yá, ẹ tẹ̀lé mi ká lọ kọ́ àwọn ọjọ́ inú ọ̀sẹ̀. Ọjọ́ àìkú, ọjọ́ àìkú, ọjọ́ àìkú. Ẹ jẹ́ ká lọ wò ó. Kí ni Ṣemílóore máa ń ṣe lọ́jọ́ àìkú? Bẹ́ẹ̀ni, ó máa ń lọ sí ilé ìjọsìn pẹ̀lú àwọn òbí rẹ̀. Ó máa ń lọ sí ilé ìjọsìn pẹ̀lú àwọn òbí rẹ̀. Ọjọ́ ajé, ọjọ́ ajé, ọjọ́ ajé. Kí lẹ̀yin máa ń ṣe lọ́jọ́ ajé? Bẹ́ẹ̀ni, ọba máa ń lọ sí ilé ìwé ní ọjọ́ ajé. Ṣé ìwọ náà máa ń lọ ilé ìwé ní ọjọ́ ajé? Àbí kí ló máa ń ṣe? Ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ ìṣẹ́gun. Lẹ́yìn tí Ṣemílóore bá dé láti ilé ìwé, ó máa ń lọ gbá bọ́ọ̀lù pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ ní ọjọ́ ìṣẹ́gun. Ọjọ́rú, ọjọ́rú. Ní ọjọ́rú, Ṣemílóore máa ń lọ sí gymnastic lẹ́yìn tó bá dé láti ilé ìwé. Kí ni ìwọ máa ń ṣe ní ọjọ́rú? Kí lo máa ń ṣe? Sọ fún wa. Ọjọ́bọ̀, ọjọ́bọ̀, ọjọ́bọ̀. Ọba máa ń lọ kọ́ bí wọ́n ṣe ń lu ìlù ní ọjọ́bọ̀. Ọba fẹ́ràn láti máa lu ìlù. Ọjọ́ ẹtì, ọjọ́ ẹtì, ọjọ́ ẹtì. Ṣemílóore máa ń lọ lúwẹ̀ẹ́ lọ́jọ́ ẹtì, ọjọ́ ẹtì. Ọjọ́ àbámẹ́ta, ọjọ́ àbámẹ́ta. Kí lẹ̀yin máa ń ṣe lọ́jọ́ àbámẹ́ta? Kò sí ilé ìwé lọ́jọ́ àbámẹ́ta. Kí lẹ máa ń ṣe? Ẹ jẹ́ ká wò kí ni Ṣemílóore máa ń ṣe lọ́jọ́ àbámẹ́ta. Ní ọjọ́ àbámẹ́ta ni Ṣemílóore máa ń lọ sí ilé ìwé Yoruba Roots láti lọ kọ́ èdè Yorùbá. Lẹ́yìn tó bá dé, ó máa ń ṣeré pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ ní ọjọ́ àbámẹ́ta. Bẹ́ẹ̀ni, ẹ káre ẹ̀yin ọmọ. Mo lérò pé bá a ṣe ń kọ́ lẹ́yìn náà ń tẹ̀lé wa. A ti kọ́ àwọn ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀ báyìí. Bí mo ṣe ń sọ, mo lérò pé ẹ̀yin náà ń sọ tẹ̀lé mi. Ní báyìí, ẹ jẹ́ ká lọ kọ́ orin kan pẹ̀lú àwọn ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀. Orin yìí á lè máa ràn wá lọ́wọ́ láti mọ àwọn ọjọ́ inú ọ̀sẹ̀ dáadáa. Ó yá ẹ̀yin ọmọ, bí mo bá ṣe ń kọ́, kẹ́yin náà máa kọ́ tẹ̀lé mi o. Ó yá ẹ jẹ́ ká lọ. Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Ẹ káre ẹ̀yin ọmọ. Ẹ jẹ́ ká tún kọ lẹ́ẹ̀kan sí i. Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Ẹ káre ẹ̀yin ọmọ. Ẹ káre ẹ kú iṣẹ́. Ẹ̀yin ọmọ ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe lénìí. Lénìí, a kọ́ àwọn ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀. Mo lérò pé bá a ṣe ń kọ́ lẹ́yìn náà ń sọ tẹ̀lé wa. Ẹ tún lè tún wò kẹ́ ẹ lè máa rántí àwọn ọjọ́ tá a ti kọ́ àti bí a ṣe ń kọ orin tá a kọ́ lénìí. Ẹ ṣé gan ni ẹ̀yin ọmọ. Ó tún dìgbà mìíràn. Ó dàbọ̀ o.